pa afeni oba peta pa lopa loku melo gan lara mi ori yo mi ma bo ayin kilati ri o asese mara kilati ri asma go kesi tori bigi galaye ti mi osu aju peta lanta ko ba ku lati bi de do ma tun ta kun lo dado wado awaye atun wa ta welo oya kokoro alate tohun ta teni owu alate tohun ta teni tete popo abunde lorun salaye oni kalupo lo ti ni ti ti e lara kokoro alate tohun ta teni owu alate tohun ta teni tete popo abunde lorun salaye oni kalupo lo ti ni ti Tiye lara. Tete popo abunde lorun salaye oni kaluku leti ni ti ti e lara kokoro alate tohun ta teni owu alate tohun ta teni tete popo abunde lorun salaye oni kaluku leti ni ti. Àwọn àgbà nílẹ̀ Yorùbá wọ́n ní agánákù àwọn dẹ̀rọ́lé àmọ̀kìsì kú wa mẹ́fà joyè igi yìí ọ̀dà ayọ́ná tọ̀hún ọ̀dà ayọ́ná ẹ̀dàkùn níjọ́ látòrí tí ò ní ṣe fi àbígi wò láko kanáà tá a sáná sí tí ò ní ṣe fi gan ń bọ̀. Tete popo abunde lorun salaye oni kaluku leti ni ti ti e lara ọ̀sẹ̀ ni mọ́ ní àpọ̀jù ní oṣù hàn bẹ́ẹ̀ bọ́ alára ti dá a tó ó rí mú ẹ̀ torí gúngun wo mú èbó wọn náà lẹ́ẹ̀ka àbí wo mú èbó okay wo mú ẹ̀ bó ṣe rí. Àwọn èèyàn mọ̀ pàwà ni jẹ́ wọ́n mọ̀ pàwà ni 1 2 go ogo foko rẹ eba ogo foko rẹ owi fun mi ogo foruko oluwa ogo foko rẹ ogo foko rẹ abiyesi ogo foko rẹ ogo foruko oluwa kabiyesi olodumare tohun ta teni owu alate tohun ta teni tete popo abunde lorun salaye oni kaluku leti ni ti ti e lara kokoro alate tohun ta teni owu alate tohun ta teni tete popo abunde lorun salaye oni kaluku leti ni ti ti e lara. Ògìdá káwọn èèyàn kú lé káwọn náà kí ọ káàbọ̀ nlé. Ọpẹyẹmí Àjàgbé ló kọ tèmi. Ògìdá akédègbèdè. Oríyẹmí Hamzat ló kọ tèmi Àyàjímọ́gìrì Ajámọláyà bí àìlówó ló asúníṣe bí oko ní oníkèwọ̀lúbalẹ̀ ń ṣàyẹ̀wò. Gúdúgúdú yín náà rèé abẹ̀yìnjá kan jà kan. À ń bá Ayọ̀ ṣe mí lọ. Mọ̀nyàn pọ̀. Mọ̀nyàn pọ̀. Kí n tọ́jú ẹ̀ bá. Okay now.
ilekun gege bi se wa idowo ibrahim wa nbi coordinator kokoro alate e joko laye yin lero ama kan san yoku ta ba ti mo oruko won coordinator si o si lale si o si kan ojume ah sorry ojume ni ilaye gbe wa be si mo gbe bila ye wa leni kesi ti yan ju kan to ku mi mi te gba lo ni ti mu fila dani e ran ti mu fila o wa lo office ah e mo da fila bo kini yo kele se re o sun die ni tun ta te ni owo alate tun ta te ni tata akolo yun na nbe nbi eh bola adedeji olaide olajide alonge adedeji olayemi adebayo adeyemi adebayo ode lami kende badru rashidi suara masudi onisemeje asian bi akimu abdulwasil isaac olorun loye oye kale opeyemi alagaduro aki pelu ibrahim ona wa nbi to awon eyan wa nu oruko awon eyan wonyi ati olooto eto ichike ogogun ilama ki kaabo sori eto kokoro alate fun tale oni e ka le oni le yi o la la o ala la da yi o mama le ni yawo atuti de gaga bi se wa ogbo se radio te oni ta te oni da ori omi o ah eh won tin gbo won tin gbo ni filling station ile epo won tin gbo ni awon lokada gbedu ti awon lokada n gbe si okada lenu ti gba ti kokoro alate bere olagba po kokoro ye eh ti yo ni baje o reke ma se eh si ni damu ni bi ni ra boya nu micra le yi wa bi micra le si npe boya nu boss ni abi boss gba gboro gbangba eri mo ajagbe ti nbo joko oko ajumo se agbario ejo sorry saturday gina se fun oto be gugu o de de ola o won na te ku o te dida kilo de gbe coordinator o vi soro yi ni kilo de o roju e ni a mo to gbe wa e ma yan show ah toro e ke re olorun mo jo fi daran gboro kan se ara bi jo ara se duro wo bi to pe be eji enu re yi gan abunde loro salaye o de kaluku iwo na ohun re bi ohun agogo yi olorun mo je onu fi da o tu wa gasohun o gasohun tall invoice e ka mo so de to kokoro alate lale oni e ja lo sodo coordinator ka to wa lo e ja mo ti a ba dupe lowo ode to ta ofa ka dupe lowo ofa na to no si na to dodo eranku ka wa dupe lowo eranku na to nfarabale to faragba to fa iwole si la ori nkan ka dupe lowo awon to mo riri eto ta nse ti won so ni gbowo e ti won polowo lori e a dupe lowo lori eto ta le oni adupe lowo adebas motors aki won won wa sori eto gege bi ise won won wa loni a si dupe lowo awon eyan wa ni oja ogunpa sokunpa oyo ni ogunpa oyo ogunpa oyo ni ogunpa onireki ti won fe si ta won na fe se nkan ti won wo pe ori eto yi lo ye ka won wa nkan yi oni baje o ati eyin te ba tun wa be na a ma kan si adupe lowo eyin te wa mo so saju akoko yi pe te ba ti gbo ti mo n dupe lowo awon eyan be yen itokan gbagbo ti kan loro nu e le pe mi pe won ma polowo e lori eto yin sugbe te ba ti gbo e ma pe mi o bo se rinu adupe lowo ti fun tale adupe lowo yin e wa je ki akoja lo sodo coordinator ko nu ki wa kaabo
ka tun mo kan si awon eyan lolokan ojo kan sugbon saaju akoko yen e ja kan lekun lodo awon eyan ta nso yi ka ko dami mu fun gba die ka wa be sinu eto ta le oni tun lagbara po o lagbara po mo po ogbo o nkan kan ndo ni ti mo gbe kan wa ti mo le gbori fura yin na le so pe a gbe le ri lo to ta le yin na tun yato die won tun gbori o tun yato won bo 32 FM 94.9 inu mi mo to sara lore to si lo tinu o da fun tokunrin atobirin to ma de tagba lo wulo fun megato to mu kara o ya gaga to ba ti gbe megato nura lo ma gba kara otun megato ohun mi mo ta se lojo sinu ke pelu imo to to ise re lagbara be ko lo tinu o megato lati we ninu mi mo nile yin be na gbara lo tun ma dabi tomo totun ohun kenu yi ka ba pe ni amadugo takebe agbadijo ise iwadi ijile to mu yeyan na fi se agbejade megato pelu ewe ati lo je ki gbogbo eyo ma se sadakata wi pe abi esi re o ile ise to se megato lo pe to ta o tu kaakiri awon ile itaja igbalode ladugo re iwo da bere fun ti e lone ko gbelura megato keep your body fit always. Eni ba fi ori fun agbon ko le ba won so je nibe ikani kani le laadorun re to fi osukaru mesan 3032 fm 94.9 asese bere o aniki lati ri o asese bere ki lati ri asima goke si sori bigi galaye timi o so aju pe talanta bo ba ku lati bi dedo o ma tun takun lo dado wa do awaye atun wa tawelo o ya kokoro alate tohun ta teni owu alate tohun ta teni tete popo abunde lorun salaye oni kaluku o lo ti ni ti ti e lara kokoro alate tohun ta teni owu alate tohun ta teni si o si ah o wa o okay ah o wa gan ni o ko lo la wa nbe o oni deto si o iwo to ba mule pelu oko re abi o mule pelu yawo re o ya sumo di radio lale kini kini fi seyan to ba ti mule boye tora yin blade wa npeje la so dani abi ti lo baba kan to gbe nkan le yin lori te drum mule sumo radio lale to ngo wo na gbo o ma gbo nkan mi lale yi e ka bo coordinator enle eyin enle o okay ani ke o awu awu mo ro si tan ran si mi awon okun ni eh awon okun oni ki oni sugbon oni oni okimi baby na ki won o ba ki won oni suru suru pele pele fun kini ah ah tin mo se ah tin po ju ni pe kini ki mo kin lo pe mi ati yan po eh lo pe mi atawon okunrin po fine e to wa fi kun ni pe ki lo pe mi atawon okunrin po kini mo se tele ko se ri won so fa won iya ayawo ki won se suru won ma toju bo le mo ah ah obin si iya ayawo obin ni iyawo na ki awon iya ayawo ki won se suru ki won ma toju bo le mo awon okunrin won ran si mi beyen won ma toju bo le oko omo won mo ara won je baye awon ma won je won je baye awon ma won je oda mura si iru e po
Emi le joko l'office ni sin. Eh? Emi le joko l'office. E bo ro secretariat ni. Eh eh. E ta wa tan sta joko tan ri an so fun oni kan ma kan toju bo kan ba beje abi. Ke se won o ba beje. Awon ti won ba beje lo ni o so fun ke se awon ti won tun se. Bi awon ti anu se riro awon okunrin ti won tin gbe leyin won awon ti won ma na yawo won emi gbe leyin okunrin ti na yawo o fe se yawo re de se ya yawo wa yoju o wa ni ko mo yoju mo emi gbe leyin okunrin ti na yawo awon ya yawo kan na si wa ti mo bo mo won gbe le oko won ti e po ti mo ti mo bo mo won ko ya won gbe le oko won mo bo mo won gbe le oko wo la riri a ba se kan bi njo ni ti won awon jeun omo Eh. O ti to. O ste to ni e ma je won mo. Won lo ko mo won danu. Won mo gbijo mo won le oko. Won mo po mo awon lo e ka won kokko bu. To ba ti bu omo re, to fi oko omo re se omo. Omo re o ri le oko yen gbe. Sugbon to ba ti so omo obirin ti e oko omo re o se nto right ri to omo re ba ti rojo bayi o ti wole nu. O kese bobe o fo o kan lo mo nkun le oko ni be ro. Robertson. O ba mo ko ri ba da mu da fun do ba tun pada di coordinator so ri pa wo awo sindia bosi awa na o jo sindia bosi coordinator sorry mo down ah jo sindia bosi eh sindia bosi awa na o si nbe oya ah si nbe tele e tu je ngwara ta won okunrin da jo se mo se kini okunrin o da ah o jo da lale o soro kan pe ki awon ti won ba jo mule eyin okunrin atobirin te mule Igba ti fe boju yin. Hey! Te mo ntokan mo. Jarabi. Te nfana sile koko. Ori nkan. Emi ni ki nba yin soro lale yi. Ninu emi to lagbara ni mo ti nsoro. Se Oluwa lo nsoro. Eyin okunrin te mule. Pastor e ki won pule won le mo pe ti e ki won kun o mo pe wa. Alaafia fun gbogbo ologun eto yo. To otan pastor wa. Inu emi mo ti nsoro. Afa e ki won. Afa e ki won. Assalamu alaikum gbogbo musulmi ati musulman. Otan. Lo ba tan. E ri pe t'Olorun ni mo. Ti pastor lo so ninu emi tawa fa nko. Tawa fa na. Ninu emi na ni. Eyin okunrin te mule. Eyin obirin te mule pelu awon oko yi. Eh. Idowu. Iri ya mi. Eh, ogidan. E mo nje. Ti ba ndun lowo. Eh. A ki nro eyin. Ti ba ndun mo wa lowo, a ro pe be ni o mo dun lo ni. Be si ni ki dududun, ko mo ro haun haun. Ah! Oh my God. Oluwa o. Ah! Emi ni ke fi stylist si radio yen. Ati wo okunrin to nfo ogun fe obirin. Ogun lo fi fe obirin. O lagbara se suru nbe. O so eti opo nbe. Ki tun se suru? Se suru nbe na. Ah! Mo yan ma ti yan o pada yan ni so mo wi pe omo ti obirin ba bi fun yan ti e se inu fe nu e ti o de nu e ti fe yan o de nu e ti won yi opolo e to fi bi mo fun yan so mo pe omo yen ko ri si ninu awon omo ti won mo ka pe awon omo amuyan gan ni lorilede lola so mo pe awon omo yen ma ba won ma balu je won ma badugo je ni te si waju ninu gbianju re baba do mi le olori faramo Bo ba molesti e gba pe iya fe lo nje. Mo yiwo pada lati ko ife re sobirin le mi. Mo fi tipatipa so di yawo re. Eleda re o faramo bi gbe yan lo lu ebo ti e fogun fa wale ni. Beeni. Je ko ni fe re gangan. Lato kan re. Mo fi dudu alumo koro yin so di yawo re. Olorun go fe. Nti o ba ni se oni se. Idowu so mo pe beyan ba sogun owo to ba lowo so mo pe ati ko pe yo lowo laye ni beeni ti o ba ni suru ti o sogun owo yo lowo na idowu popularity ti won so yi keyan wa famous ko lokiki ki o ma jare ki gbogbo aye o mo pe today o lagba jade o so mo wi pe awon kan lo okiki won ni eyin aye beeni o ko yo mo gbo yi won lo leyin aye
ati kadara pe won lo kiki oh sugba pelu pe won tun ayi kadara e pada yen na idakuda ti won soda yen na yo si tun a ma lo kiki nu idakuda ti won soda yen ka yo mo so adi dakuda amen olo won mo so adi dakuda amen so gbogbo pe yan ba rin lati bi ni se ti rin lojo awon were kan wa nbe ti yan popular ben so pe to ba ti ah agbada ta won mo dakwe o lo de ori ni o ti yi lori o o da so nikan lo lo de ori tin bembe to fi popular popularity to lo ni o lo ni lo leyin aye un leyin odi aye leyin agbo o ti ku o loju agbo o wa nlo popularity yen lo gbo eleyi o soju mi koro nigbati mu wa ni extra mura kan ta lo re se lo no da university ti le ibadan extra mura yen a lo gba form ni adult education an se ni Emmanuel College to wa UI emi Ibrahim Ismail ilana se atawe eyan kan apade nbe o gidan idowu sesun omokunrin kan wa nbe nbe omo da class uru o tobi bayi you must say wahala gan mo pa awon eyan lerin nbo dijo kan a wa koja lo le pada a lo mo ni ababa lojo o ti ja so kuro lara ara ajo wa ni class ni o ti ja so kuro lara o ti rin owo kaakiri o ma so pe ori olorun kini won ni oro ti nta se wi pe o ti di ba mi a si n extra mura an lo a si mo ri nbe nbo dijo kan oti olorin dodo kan ti se oloke meje ti won po lowo ke ma mu oti won ke si ora ti benu e ke jebun ni odun na lohun pelu bo mokunrin ise didakuda ni onti wi baro lojo o wa ti wi baro njo kan yo jeun losan lo bara buredi o si ra oti elerin dodo o wa si oti elerin dodo o si de ri e lo ba yewo o ba jebun owo tabua o ti yi lori o nigba na lohun o wa mu kideri oti lo le ise tin se oti elerin dodo won fe gbowo fun won ni ko lo pe eyan re kan wa o wa so fun pe se eyan un lo bo nje ni e bo mu owo won da bi iru o won ba gbowo fun o pada sojo o nikan ra wi baro bi 25 o wa gbe wi baro le o ha le o ha le o tun lowo lo ti fi nje ko fe nikan kan lowo sibe sibe ko ra so tutun o won wa ba ti wi baro lo won mo jabo fun won mo jabo fun idowu ogidan o mo ra moto leyin agbo aye ati kadara e pe yo je nkan nu aye o si lo leyin agbo sibe sibe na o je nkan o lo leyin agbo aye ko lo ninu aye mo ebi wa re idowu awon kan lo popularity won lowo lagodi bayi to pe be ba ti ku o lodo awon ti moju tele won be ba ti bo sibi ta awon elewon gbe le gbo ti won mo daku e o popular asi mo yi odun ti en da fun o lo popularity re lo nu o wo gbe je ntan eni keni to ba fogun fe lobirin eyin agbo aye lowo a ko le gbadun fe re be ni iwo obirin ti won na sogun fe sokunrin eyin agbo aye inokunrin na wa ko le gbadun fe re iru omo wo lo wa ro pe yo ti be jade eyin okunrin atobirin te mule e se je feel naturally ti o ba work yo work be mule ju be lo ti o ba ni work ko ni work e kan fe mi ara yin wewu ni iwo to mule iwo to logun abo sese fe lo mo mule ni gbo mi na leyi ko keko lori kokoro alate coordinator mo si lawe eja tun ma kira wa kaabo lale oni lori eto kokoro alate lose yi lati ojo saturday titi di aro oni di role oni ani cases toto meta di logbon lati saturday soni 27 pelu ogun olohun 15 lo yanju patapata ninu 27 pelu ogun olohun 15 yanju patapata olohun seun fine e ma wa gbo okay edakun case je jonko case jo friday ti
ọkùnrin kan wa bi bi afa bayi bẹni ti won fesun kan afa ti nko mo won kewu ko mo bi ti awon mo awon wa bẹni ati yawo awon ti won lo gbe won lo nkan kan kin bo le bade yawo ti en lo am Port Harcourt se ti lo Port Harcourt se ti de ah alo Port Harcourt Port Harcourt Ibadan ki lo fe rin abi yawo wale won ti de won de koda yo yawo gan ma gbo wa la le ti le loko ko won wa ile ya gudo me ba lati pota ile ti le loko ko ile ti le loko ko ile ya gudo me ba pota ile ya gudo me ba ti le ti le loko ko won wa lodo amodo bulale ah hello ni kan ti o kan ti o mo eh eh ba be tonjo be tonjo arabirin na yen kende mojidat omo le lagbedun abi kele ai tan so ko wende logo mo so so ton so le wo la bro mo pe no idi ta fi da ko re ni pe eyan daada ni o se daada o se daada tori e mo pe ni jo friday to ko re wa o se daada bi omo minister eh o se daada o se daada o sha o to ba o se daada eh o ya o se daada bi omo minister tori pe ko to digba na gan orisirisi ipe lo ti gba lohun ta won mo le bi e gan tin pe o gbodo wa ni o wa le o ile la wa ore le ikoja pe akan gbo lerefe o o te ko leti o de badan lati Port Harcourt lati Port Harcourt o si wa si office wa ni ijeta o wa o wa mujidat kini mujidat kende Iya wa mujidat kende gbogbo awon mo yi oni fowo re si kankan nu ami o si je won ami a pe o down ah oni down pe banuje laye ami eyin o ti e ni pe on pe banuje ami o ti je tolorun ami awon afa ti oko re to fesun kan atawon eyan kan eyan kan gbogbo won pata won wa ni won wa service wa won wa pata pata ah nkan yi oni baje e se mo dupe o e se o a si ti yanju e ayanju e ayanju ayanju e kabiyesi ayanju e sugbon a fi oro ti sibi kan eh nbo ni fine nbo ni tori pe e do ma nigeria ogbon ogbon ngbati a ba obirin yi soro gan a ba soro to njo dodo oro oko re lan loko re nto hun yan nu mm yo da nto yan ti nu o si ti bi mo meta fun meta meta oh o da bi omo bi kan mo ba so ni si asale inu re o ni bi lo o ti bi meta oh aso lorun ewure abaku ni abaku ni won gbo a wa ba obirin yi sora ni koko re o dide ti o ba se ti o da la so fun koko re o dide ki a wa o gba wa tan pata okay a tu ma lo yen a tu yawo e o si lohun gbo a tu yawo re fun o ni o oko ko mo ro pe ti mo wa gbo ngba ta ko de ngbo de lo so oko se o fe yawo re pada above yo above fe ni mene o wa lowo olohun totan ko yo ko proposal so olohun ani owo olohun eh owo olohun na lo wa looto ti mo lati nto ba ro latemi re je agbo lo fi si waju o ni won ti le son kankan bayi o o fe consult a wa fun ni ojo die ko lo consult sugbon ati fi emi yawo balẹ pe nta wa ba so fun won o si lohun gbo koda baba yawo mo ba won soro eh ah eyan dada lawo gbo mo so aburo baba yawo mo ba won soro ah ah won si se dada awon ebi yawo mo ba won soro won se dada mo be ni ah gbo mo so da a so de bi pe ti oko re ba se tan lati tun lo ogbomoso to pe oko na fun re na omo ogbomoso lohun na eh akin to na baba lami lami emi omo kende lo koko kende lo ko yawo ah ah tabi bi pa don beji ne ti fe ra won ido lo ko eni eh eh ido lo ko eni fe ra bi sugbon adupe fọlọrun kin mo lo se won mi bayi mo kan da kenan ni a ti wa tun oko re ko gbo ko ma je ki agidi ohan le mo won lagidi de o le die eh le die won lagidi ko se suru ko se suru iba nba yawo eja eni kan gbodo la won ni ba ti dasi ija o si di ti won ni ko ma di pe ma wa korin tamurige kan ni so ba gbo ni o
Mo lo ku ti gbe nkan won si oke oku o lo ku re o so pe oke aye lalaye re eh oke oku re to so ki wo toju omo ma so oke oku kankan toju omo yeye na tu ah case kan e fura pe itoju owo itoju odun awon omo daada lodo oya won afura be dodo baba won lo din ta fi ni ko se suru e kai la e o I want Yawa Timber by that sort of time, Baba. I know I'm Bell. Bata Bata. What's it for drag by woo? Bata Bata. Who know I took what it turned? Who know I took? Any case in Metaka? I'm a judge, you Faraman. On Faraman. Otto. On Faraman. Sugaja. Oja. Any case in Metaka? Lure or tea, a so like bay. Or a titanis or tea so like. Kenny. Kay, and Kian Wing, your mamma Jackie in Tiban, she won't pay. Kimo to your jubota. Eh ti o wa ni ta mi ati ti e na yo yi o ko ni ye ele elebobo ni so nduo fun o ati wo na so ri opolopo nu awon ara ilu elebobo so nduo fun gan ni o lona wo papa julo awon toko won fe gbemi won an ti awo won fe ran lodo ko fi kere gbe ran won lomi ko tude ko gede oju ona awon awon ara ilu awon ore won awon ebi ako ni o baje iko se ti e be What's Nbo ba wa ni fi pe to ru pin pe un o wu won won wa won o lo moran gidi ni ben ni fi pe a so fun ni pe aye counseling wa loto ti e se pe ma fe do oko mi sun ma fe do yawo mi sun e gba mi o ko to bo wo ori o aye counseling wa nbe e gba mi o mo fe loko o ti mo nfura si ni o aye re wa loto mo ti loko o oro fe yiwo o e gba mi o aye e wa loto oro omo mi ni o e ba yan ju e o aye wa loto oko mi ni o ife ko le o yawo mi ife olo wa yi gugu e lo wa won awon ni won e je won wa ti fi ma yi won elomi o gbe atobi ma be se won bi se toropa nbi se le ejo ni bi nbi ta ti yan ju oro ntu bi nu bi se bi ma be ka kini en kan ti e wa lana afẹ lo wakati marun ko to dipo wa ati kokko ja lori ero abasi mi lori fonu eh o eh radio kini kan aja awa turawa ngbo wa padade o wa ri pe ba so tan se pe awa te nbo baba omo luabi la wa na abi eyin na te si wa na omo luabi ni sugbon te ba ko gbo pe en radio omo luabi te pe won e fi pon won ni abi abi lo to ni won omo luabi ni won sugbon won kan fura pe ntin dun won pe en to se ntin o da si mi to ye kun lo tu wa gbe mi lo yo fi wa ko oki ayeye mo je ma pe ra mi idowu ti eyan meji ba ja iwo to oja re ti en se nti oda fun to ba lo wo ten to se nti oda fun o lo fi rojo fun eni to fe rojo fun o pada jebi ben tori pe o en to fe rojo fun gan o so do nja o ti gbagbe pe nko lo se nti oda fun o ben lawon eyan fi mo sasise npa yu kilo de te wa ni ki won mo jo mo pe awon sele wo lo so e ma seun ninu awon to je complainant ti won mo ejo wa sodo wa cases kan a ri pe bi ose kan die ti gba ta wa yi meta ni olohun pe sodo meta ti ku oku ninu awon ti won moro won wa pe ki won mo ba ku o won ba ku bi ose akose abo beni
pe oko enikan fe ran Olorun o fe ran Olorun e ti roko o ton pada ku o pada ku o ti pe ma pe an meta ti jade laye won ti jo Olorun pe abisi Olorun e yo kan ma fi wa sakawe nbe e mo ju mo pe mo oloko ni won awo si sinu pe a n ba nkan lo ko je aba aba lo ko je won taja gate abi bona si taja Ibadan na ni won sa taja Ibadan Ibadan okay seri aja so pe gate ni abi a le so pe ogun pa abi ta ma so pe ogun pa na ni won lo sefsi laaro la logun pa ka si ma so pe bodija ka ma so be ma so pe bodija oja kan Ibadan sa oja kan Ibadan ni seri wahala e po laarin won ati yawo e to be ge te pe on pada gbe yawo ohun gbe ku onile re ti awon ebi yawo pada gbe ku onile re ngba to je pe o gbe yawo kale nu ile ni bi won se so bi awon ebi to wa se so o fi yawo lenu ile ninu nira ninu nira ti nbe ni se gasi ni se yo si ah ka bi esi awon ebi wa wo pe ah o gbe lo so hospital oya e ja lo gbe an e ma worry ki ti Friday ara re o bale ah ara re o ya mo fun yin Friday ara re o ya bo pelu inu mi rai like kankan won sa gbe lo won gbe lo si ile ijosi kan ti yawo nigbagbo pe o seese ki adura won o gba nbe a wa lori YouTube o e sa 32 FM a si wa lori Facebook na seri igba ti yawo yi debe won ni ah ta won foju wo yi o lagbara die ja lo so do ori jo mi ja se bai ja sawo ko le lalafia yawo na mo bi mo nbe omo mi wa nbe e ma ti je ma gbe lo e ma se gbe ma sawo ah mo bo pe kini fe bowo ri o wa so do wa ngba won de fura re na lo ni won e ba lo o e ba ti ba lo mo fe soro e ti ti ba lo oro kan benu mi ti mo fe so mo fe ju bombu kin to lo bi ngba ti e ku ngba won dodo wa as agbale wa ni oke o a ji lo tori le tisu to ba di aro la a ji wa ba yin ni bi ti iyawo wa a se pe oko ti won fura si pe o se se ani tori pe ngba ti won ti gbe yawo ko oko ti text message si yawo re yawo bi pe oko mi bo la lafia re o si text ma pe ma bi lafia mi mo o latoni lo a si loko laya mo o ah sa ja tele ni igba ti o si dale bi ago mejila en to ma ba pe mi gbagba gbagba ah bo si ago meji na ko si gba ti won le pa wa mo ba gbe won ni won tin rush e lo so hospital bayi eh o fe soro kan o ni o da emi o le ibi ti mo wa yin le ku osugbon e ba mi e ma video re e ma record we to ba ti soro e kale ti ma kale sugbon ni bo se bo se nlanu to fe soro to fe soro o bere si pe je ni po Oluwa obo nbe to jade laye se temi fi bo lare o ti jade laye o a wa pe oko oko ni un be ni won na wa njebu awon lo party won na wa njebu party ni bo bo ti lo party eh bi to da kon na ni won na so bi to ti so o ti ati so bi bo na na lo na ijebu okay oko wa pada pe wa pe eh ohun se eh ni wa gbo side temi ni ah ẹ ma bọ ẹ wá sọ òun ṣe ilé opó lòun wà òun lè jáde o mo ní ah kọjinétọ à ń gbọ nǹkan àwọn ẹbí ìyàwó bá ní ká má ṣe nǹkan kan lórí ẹ mọ àwọn fìlẹ fọmọ àwọn fà lọlọlọ ònu ọlọnu àti ẹgbẹ kó sí wálé ńkọ ẹ sá fọ bẹẹ bẹẹ bọbẹ la fi ní ohun èlò wa ni o àjọ máa lónìí wo àti ta ni na o ba sun le mo ni ba lo sun ta lati jo positive wa nu le e ma soro mi lo sori gbogbo eyin ti e ba mi a ni toju pata ri bodu soko to ba ri yo ya ni o e kan ri yo kan ya he gbogbo eyin te mo sanle aso the pieces ni te mu obi ya kan je ibo na gba to eje to e fide to ayin lo ya pon la te mu le te mu le a ife ko nu o se pe fe ko ah kin lo sele o seun okunrin kan sunkun wado wa ba bere se kuse le mo pe fe ko ni mule oh o be se se kuse ni oh ife mule ife mule oda ife mule ife ni mule ni kan sara won lo gbe kan kan ma imule ni fe ife ni mule imule ni fe ife ni mule ori yo mi ti wi o so be o so ya okunrin yi o sunkun wa kino de okunrin ko yi ekun akoko to te oko sun ni pe okunrin ti yawo re na to sunkun wa se ti yanju e alaye ati yanju e o ti yanju ah kini ah
atiyanju e tetile po atiyanju e pata pata e se adupe o wala ayanju e mo na won pa o e mo na won mo o e beru olohun aso mo kan na ko won na ba se jeje so an to kan jare o yi so do ti enu ati wa tu yawo na se ti mo mo pada wa ni gugu e ti wa okay okay mo mo ti wa okay mo mo ko to lo bi an ko bi je FM 94.9 Alaji Buti Adebas Motors Oyinbo Oloko Ile Adebas Motors Oyinbo Oloko Ile ni looto mu ba bawo le se fe si awon moto to se dada awon Abuja oko tutu abi tokunbo to ye enu enkuriri Adebas Motors leti le ri awon car lori sirisi pelu awon jito gagara truck lo ni ruru gbogbo elu wa ni sepe ni odo Adebas Motors awon product to lugboro pa Toyota Mazda Nissan Honda kakadie kadake amfa ni sandie die o tun wa ni Adebas Motors phone ruru moto te ba fe boye yin wa fe paro ile to wa lowo yin si tutun e ma gbe boro wa si Adebas Motors opposite El Adisa ni Oyo Expressway Ojo Oyo State Nigeria fun ko te ba fe mo ni pa le se Adebas Motors e pe Alhaji Muti wa Debayo sori awon ero ba ni sorry 003-361-7238 tabi 0909-494-4310 Adebas Motors Nipe, l'utilera mon moto tout douloure. Ipinyanju o da lo je mu role leyin agona ipinyanju e fun lo je pere esoye leyin amakisi be rin ba wa gbe gojogun ola ba foro ewe epo ebojo to pinyanju aran gaga iri faraye lo mu ogun pa oyo onireke international market pe biriko to fo mo ye kale ipe ise owo eni ni jeni iwe eyan si ma gbe eyan leyin ti won si fura fun won lojo ke dopo osu keji odun ta wa nibe yin o iyen lola ode yin labi ase president won eka A Piadu Fola Unsho A Weni Pataki Tu Wafia Wanti Wafa Kale Joye Lojona Iya Loja Ale Fada Iya Wa Oloye Riswat A Piola Amerigu A Tieni Tuja Olori Fui Fada Just Preda Oloye Daud A Piadu Oladepo Okupa Yon Market Leto Wanti Waye Ide Dia Komesa Wura Lala Ode Inyo Aumareti Inyo Bíbọ̀rọ̀ kìíní ti wò kó lọ́rọ̀ tó, kò lè fi iṣẹ́ ẹ̀gbẹ̀sán rẹ́ni tí ń sin gbà lọ́dọ̀ rẹ̀. Ìkànnì kẹ́rin láàdọ́rùn-ún tó fi oṣù kárù mẹ́sàn-án 32 FM 94.9. Àṣẹṣẹ bẹ̀rẹ̀ o, àní kí n láti rí o, àṣẹṣẹ bẹ̀rẹ̀ kí n láti rí, àṣì máa gòkè sí, torí bí igi ìgàláyé ti mí. Oṣù ajú pé ta láì. Ẹ kí ni ẹ lọ ṣẹlẹ̀ sí Anjobio? Ṣé rí ọkùnrin yìí ẹkún tó ọkọ sùn wá ni pé ìyàwó òun kọ ọmọ lọ òun rí mọ. Ok. Àní ok. Àbá ṣiṣẹ́ lọ. Ó bá di àná ó bá tún padà wá pé ṣé rí kíkọ́ ọmọ lọ́kàn kọ́ ni ìṣòro báyìí o. Ìṣòro tó wà ní ìsinyìí ni pé gbogbo ọ̀nà tẹ́ ẹ bá ń wáyàwó mi mo ní kí ló dé ó ní ẹ má jẹ́ ń tàn yín amulẹ̀ kó tó di pa àbímọ. Ìgbà tó ti wà lọ́nà. Láti jọ múlẹ̀. Bàbá tó sì ṣe fún wa, Ọlọ́run ṣe wọn ìkú. Wọ́n wà láyé. Wọ́n wà láyé. Tí wọ́n tún san mọ́ náà. Wọ́n wá ní bí a bá rí ọ̀rọ̀ ayé òun kan, ó sọ àwọn ìgbésí ayé kan tó ti wọ́. Ó ní kò ní ò lè gbọ́ pé bí wọn ṣe bá kú nù. Bí bá kú bíbó. Ibo lẹ bí ìyàwó rẹ wà. Ó ní òun ọmọ ọmọ bí tẹ́ bí ìyàwó gan wà. Ìbàdàn ni wọ́n ti pàdé. Àwọn kínní. Nta n sọ fun yin nu be fe yawo ke ma mo keke ma mo orisun re te ke ma he obirin lo te mo he won e le ri kini kan e ma funra incense e ma lo le awon yawo introduction te mo ma se ni jo introduction ke ma se kan radarada ti won mo pe egbon yawo re re o e kini kan ni o elomi odinu gogogo itori owo ti won pe ko file awon to lo banu ngo ba yiwo bayi ko mo bi kankan o mo bi ko ma won yawo yawo kankan Number yawo e to mo iyun ti o ti yo fe. Won nitori ki lore ti o mo awon iyawo re. O nitori pe tori pe kiti ni won wa ni. Tori pe ondo ni. Tori pe igbo ora ni. Tori pe gbo mo so won ti wa ni. Tori pe won ise badan ni. Tori pe won ise badan ni. O omo won si wo fe. Abi. O le lo be. O ranu.
aye re won so re loje ntin se ojuko romo e gan lo bayi ko sunkun omo mo ntin se ni sunkun bayi ko sunkun omo mo ntin se imule imule un lagbara se ti robirin ai ti ri yo atiki ise ta fe se lagbara lori e Olorun o ba nfun yin se. Ami o. Yo ba nba yin se. Ami o. Kuni daida. Ami o. Eyin ara ilu e wa ba wa sadua fun wa. Ami o. Wi pe kuni da wa da. Ami o. Eh? Oro imule to ori to melu lose yi. Lose yi. O to marun. So mo pe kan wa ti mo ba yin da si. Ben. Ti won ku omo meta wa bayi. A ti pada yanju e. Ona. Ona saki nkan kan kan ti wa oke ogun la won mejeji yawo lohun o se mo ben oko lohun o se in se mo se en mi o sa se ni o mo tun ko du soko yawo mo ni bo wa ni emi oko n oko mo so ko wa ye mi o ri pe mo dide ben ni mo abo ta pe ismaili se oro mo tun pe awon omo seyin eyin omo bo wa ni daddy wa ma fun mo mi wa ni problem e ma je kin wo gbe po mo mo an so ba mo ni eyin na ji yare ti ba daddy ba change nko ti ba ko obo wi lodo mi ko omo kan ni won ti ko obo wi te be tele ri ko obo wi be won o change won do omo mi wa lenu ngba ti wo okunrin se ko fi han so omo to ba won si ni baba omo da o pe won ni se nkan re lo nko mo omo to ti le ma ru yen sin itan wo lo fe ko mo yan so pare lojo waju won tun ni baba yi ma n deprive awon omo yen ni right ti won ni si education Ben. Mi koko won ku won ba de koko won lo lu won won lo ma kiri ata. Omo obirin kekere kan ni tin rapo fun, apo tin ma do wa ata si, tin ba kiri ata lo. Eh ma so wo gbo tin ma lo lo rodo yin. Won ni won tin ran si fun bayi, se jo mo da mo si tin ba kiri ata lo. Eh? Awa na ma lo lodo wa so ti binu ni. Ah iro ah ibinu ah okay. Eh. Ni obirin yari, oko la okunrin lo won sase ni. So mo ku olo pada wa so fun. Ati yanju e. Se obirin to lohun o se mohun o ti pada se nigba to ko jewo pa won mule ni o ti pada se ta e wa ko ju so obirin pe omo le mule o lo mo e mo gbodo o mo gbodo sun mokun mi mo o na mo gbodo sun obirin mi mo obirin ni mo fara mo ebi mo meta ni mi mo mo ba be lo ti mi dagba ti ni fun ogun ah okunrin bu ekun mo fara mo e se te mi o ba je e wa de te mi o ba je ba nbe ni eh omo be lo mo na abi obirin e ti sample o ti ben ko je na mo bayi laye ma ti ni to ba na ko sa wa so fa wa ben lero olonu ti won o ba mule ni okunrin na go to ba ben mule ti go ayaya omo ko rorun fo obirin lati mu mara ah ju okunrin lo ben wo te waju ojo ti lo omo ko lalejo obirin o fi omo sokonu ro fo omo soko abi ababa o si le fio e wo si bi ko omo ko ni alejo ben ni se eleyi mi o lewo Bọlọ lalejo. Bẹni, je sai mule yi wa. Oda. Seri baba kan ni. Case yun o lagbara die. Iya kan ni omo re to jokun. Ni o ategun fe si die o re. Won ba olohun lo so hospital, won baba so nu oko pe a ma lo hospital, won ju ile baba kan fun. Enu oko iru. Inu oko iru na ni. Lo baba do baba yi ohun pa order. Okay. O ba lo do baba looto. Ngba baba ba obi gbogbo ti o bi lere won ni baba aru ni loju a bi lere wo baba bi lere eh o seun adafu alalejo asotutu ni ta tin lo luwe ninu omi eh alalejo won ni won pe asotutu re yo wa nu omi o orun mi la o asotutu re yo wa nu omi eh ngba to bi fa lere tan won ba ni baba ba ni iyawo omo re lo fun loogun je kai o so ba fun iya oko fun iya oko o ba ni o oko ba ni eh wala de o ba ni ko pe iyawo wa kan lo pe iyawo e wa o ba mu phone lo pe iyawo gangan lori phone iyawo de baba lawo ni kokoro tin je fo idi e fo lo wa ngba yawo de iya oko ni seri iyawo omo mi o fun logun je o ko fun logun je iyun kan lo kan ni isin yi bi ara omo yi o se ya yo se ya ina lo kan
Yakoloso ba baba ba mu o ba mu ojawe ojagbo dawe dagba ewe jogbo won fi kun ra won gbogbo ekun ra won won ni ki ya o gba o lo fori o lo fori omo se ngba ti ya o jade baba di weri mi o weri mi o awele weri sa weri mi o won lo weri omo ki eh won to pada de baba tu so fun iyawo nu le pe wo in ti ya oko re ni kin se ni pe ka fe mi re mi ah se baba wa oke baba tun so kan mi fun iya iyawo be ni wi pe o so be fun iyawo gangan o tun so o to ni to so fun iyawo iya oko to so fun iya oko to so fun iya oko o to ni to so fun iyawo nigba won lo weri oke ko je ki iyawo tele won lo iyawo tele won ya du iyawo du oti ani wo femi remi ni won ni a se e ori wo na ni kan lo we si ori iya na lo we ori omo ti nkan nse okay omo ati iya ni won lo be ni iya iyawo duro ti baba lawo sorry baba ti nse baba ti won pera won ehn o ba ni sugbon solution ba baba lawo ta mo ododo won ma so won ni sugbon solution be emi ni o fun eni nkankan to fi je pe gbogbo nti a won ba se gan to ba ti lo bo mi ko ni ran iya ba lo oko na ohun lo tojo are ka to wi ka to fo baba ba mu oko wale baba wa keru yawo baba jo ni baba jo ni eh okay mboloko lo yawo si wa nu oyun tele oyun omo on ba ko on ba lo keru yawo pe o ti di o ba di yawo baba ye kini ba na ni coordinator kini gbese soke o gbese soke everybody soke o gbese Anson lore o. Yes sir. Oh, alalejo. Okay. Seri. Ki odo ti pe toyun ni won. Toyun ni won gba. Tewe na are ko. Koda. Won singbere yipo. Ikun oyun. Eh. Won singbere yipo. Bi barasa ni. Be ni. Gbere. Be ni. Ni gbogbo won se. Omo to loyun. To loyun. Okay. Won si gbe lo won gba. Toyun. Baba gba. Seri, wala yi wa po to be ge pe abi. Se fun ni abedi. Ah, ko yi awon. E ja le jo wa wole. Sugbon nkan mi tu sele leyin. Ipade o di lose to nbo. Tutatani. Owo alate. Tutatani. Tata popo. Abonde lorun salaye ojo wa nro wa tomo baba da mi ro e mo bo salin sile ni kajo la nbadun e se ni number te le pe wa sini awon alejo wa ti fe wole fun ta le yi do wule te tun gbo lale yi o tun lagbara die 080 600 0 60 0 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
Okay. Iya to bi mi. O sele ni pe ni 2008 mo loyun. So mo bi omo yen. Igba ti o de di pe mo n gbe pelu won. Igba to ya mo pade nti mo fe fe. Boya 2 years after igba to mo yen podun meji. Igba to de ya mo sa ba won so bo won sa yari pe lai lai ko le work. A sa wa lenu e. Kin e ba won so ten o le work. Pe mi le fe eyan kokan be ni. Kin o de? Kin ni reason won ta so pe le loko mo? Any time bi mo fun yen so ti wa se nkan le so ti yoju le o ti di oko yin ni ko ti e se nkankan even gba ti mo so fun pe mo loyun gan nkan to so fun mi ni pe kin lo se oyun tabi kin ti to tin ba bi pe o ma fi sogun owo so emi na de ti zero mind mi pe ko kin se oni jo mo ti e niyan ti mo le tele okay so mo sa ti gbagbe ohun so ngba ti mo de n ba life mi lo ti oya iya mi gbe mi lo si police station won ni ka won lopa mu mi fun kini won ni mo ntele okunrin kan pe ton ba ti mu mi from there won ma mu okunrin yen mo de ngba ta de police station e je teni odun melo ngba yen I was 21 then okay so gba ti mo ta de police station awon lopa ni ko ki nse ejo ti awon fe tawon le ma da si pe ka lo setu e won sa pada lo ba won yen leyin awon yen na sa ni pe kin joko ni eyin ganta a sa fa titi won sa ni kin ma lo mo sa ni mo fe mu omo mi pe kin le ri bi tojo omo mi won sa ni lai lai pe mi le mu omo yen ngba to sa tun ya a sa tun fa mo sa tun gbagbe pe omo yen sa wa lodo won bo mo ri pe won toju omo yen bo se ye mo pe daddy mi mo ni bi omo ise wa lodo mommy pe mi like e won toju e awon na ni igba kan wa ton ku omo ton ko awon omo yen to ro mo egbon mi kan na wa nbe ton ko won wa ba won pe won kan sa da won le pe awon lo party anytime ton ba ti lawon lo party awon oraye tomo won sa ni ka se suru pa awon ma gba so ngba to di 2014 baba sick daddy mi sick ngba kan de pe won won pe wa pe daddy sick pe ka wa ba won ni hospital ngba ta debe oko egbon mi ti o je omo akobi baba mi fun iya mi won pe mi won ni kin lo mu omo mi lodo mommy pe mommy o le toju e pa won ati akobi won to kokko bi pe won ti jo soro ngba ta de gbera pe ka lo mommy ti pe egbon mi obirin yen ngba ta ma debe yen ni lai lai a le mu omo won ni awon omo titi e on toju won won wa labe je ko mo temi na je ki ma toju e o sa yari egbon mi yen sa tu pe mi pe bo la wa ka ma mo mo bo a sa fa oro yen titi debi pe aso ti mo wo ni ojo yen won ya aso mi won ya bra mi won sa ja mi si o sa a sa nitori kini lori pe kin sa ma mu omo mi kin de ma fi oko so ngba ta sa yanju yen baba shaku during that period so ko si anybody fun mi mo nkan kan ngba ti o sa se die o di September asiko bi holiday bay iya de pe won ni okay pe kin wa mo omo mi ah mo loluwa ma seun o da n pe ya iti repent won ni rara awon o ti yonde o kokan wa ki mi ni won ni we pe mo ti gbo bo ngba to sa se die mo sa wo pe bi mo se ri omo yi to se nse pe mi le fi sile fun omo omo to wa ni primary 3 ti o le dase ko ti o le se nkankan mo de wo pe future omo yi on lo je mi logun ko ma pada fi bu mi lojo waju mo sa ko kuro nibi ti mo n gbe to ran ni iya fe mu olopa wa mu mi lati gba omo lowo mi mo sa ko kuro nibi ti mo n gbe awon to wa nbe sa pe mi pe iya ti wa o mo ni kan ma worry pe won le mo bi ti mo wa bayi ngba to saya mo pe egbon mi kan pe ibi bayi ni mo wa o iyen na sa tun so fun mi pe ki ma worry pe ohun a wa mo be o wa mo be wiwa to wa mo be ko pe yen o na mo sa ri pe o n ba bo se n ba ya bo se n gboro lenu temi o lo n ba iya na ngba to de di pe mo notice nkan to n se mo e so fun yen pe well school omo mi mo ma change mo de change school omo yen o na ma omo e lo si school yen mo ngba to saya
o pe de kan fun mi o ni mommy so pe o ti mi o ba da ngba ti omo yin o ba wulo fun mi pe ma da pada fa won so mo si mo ni kilo de o ni nkan ton fe se lowo lowo ni pe won pe woli kan pe woli yen ni omi lohun ma fi ba life ota emi ati oko mi je fo ma ya wa won wa ni pe nkan ton fe se ni pe won fe gba omo yen kuro lowo wa ton ma ti wa gba omo won ma wa ya won ma wa da ija saarin awa mejeji je bi pe asa ma fi tuka pe won wa pa oko mi mo ni iru kini gbogbo ele ngba to sa ya omo yen na bere si ni se awon iwa to je pe bi ko lo ton hot plate lale loru ta ti sun ani mo o ma mu iron blade afi ma ya so ara e aya bata asa sorisirisi te omo ma wo pe ah ki lo nse omo yi bayi ngba to de ya mo wa pe ore won kan iyen na wa sodo wa mo sa pe mo ni nkan ti mo n go through pe lomo ilele o ma ni kin wa ka wa so ka soro ngba ta de debe mo koro mo so fun woman yen ngba ta de soro o ni se mo mo kan o ni nkan to n le advice mi kin se o ni pe kin da omo yen pada fun won pe awon na de awon na mo bi ton ti ma tu ko mo yen le ni alafia mo ni bo ojo waju omo yen kan mo ni even mo ti register o ma se common entrance o ni ki ma worry won ma take care gbogbo yen but nkan ti mo tun wa discover ni pe awon eyan bere si ni pe mi pe omo yi o lo school se ma ma wo ni ran ni lati last year March omo yen o lo si school mo wa mo pe won ni jo Friday to koja mo ni mo fe wa ba won ni mo fe wa ki won won so fun mi won lawon o sin le so mo sa pada get bi ton tin sise lati mo de debe mo ri omo to n gba bo mo de pe omo mo ni abawo ni o te le bi n pa omo ni kilo de o ni won kin phone lo nje mo ni ki wa ni koko pe won mu e si odo lai le toju e won sa fe ma di e kiri mo ni well o ya o better ti e koko wa lo ki enter jo wa ngba ta de de ibi be gate man ti lo pe iya wa nule bi a se bere si ni pariwo lele wa lori pe a fe mu omo ni e mo de ni emi e le pariwo lele mi lori ko le tun dabi be se ya mi si o ni jo si emi o ba ija wa e fun mi lomo mi e je kin lo tojo omo mi kin de ma lo ko si mi ni ejo kokan lati ba yin ro so ibe e sa labade ngba ti o di ana edu edu be yen e ma lo be yen e ja se bayi okay eyin omo Nigeria eleye mo se iyale ati yawo ki ma se bi oko gbomo lowo yawo abe bi yawo je ke bi oko romo re iya mo ni o je ki omo re ori omo to bi no mo gba lowo re edu sey nikan ni mama yin bi ni awa 6 no bi eyin mefa ni won bi igbiyanju wo lawon to ku ti se abi won mo pe e fe gbomo yin lo mama ni won mo gbogun ojo gbimo po ni lo ti to atododo ni tele tele awon yen so pe kan fun kan fi omo yen sile bo won sa yari pe awon ni fi sile e da leta won jo ko light papo e se kaluku won na ni e do mo jo sodo mama gbogun oko bo won ma nko awon mo won wa e se bi won lo ki won wo pada sodo ti won ni be ni kí ló tó ọmọ tí náà wà lọ́dọ̀ yín kọ́ lọ́mọ kí màmá nǹkan tèmi náà sọ fún wọn nìyẹn pé anytime tó ń bá fẹ́ rí màá mú wá. Ẹ dákun ṣe sáti tọ́lọ̀ ti sọ ọmọ níbi tẹ́ ẹ tún ti lọ́kọ̀ọ́ bí jẹ́. kò tíì sí kankan. Kò tíì sí kankan. Bẹ́ẹ̀ni. Ẹyọ kẹta ẹ ti bí náà nìyẹn. Bẹ́ẹ̀ni. No. Wọ́n ti ẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe pé wọ́n ní pé ọ̀tá mi ò ní finú ṣoyún kò ní fẹ̀yìn gbọ́mọ wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi ẹ ẹ sọ ọ bá ṣe ìdè ni ó ti tù agbára afẹ́fẹ́ ó tù agbára afẹ́fẹ́ ó tù níbi ẹnìkan bá di ọlọ́jà ẹnìkan ó tù ni. Wọ́n ti ẹ̀tún pè mí wọ́n sọ fún mi wọ́n ní mo lóyún gbà kan pé but àwọn àti ìyàwó òlì táwọn ń lò làwọn fà wálẹ̀. Ẹ wo pé spiritual ẹja ṣe báyìí bóyá là ní rí ìyàwó òlì wọn o bóyá là ní rí ìyàwó òlì o. Ìyá wọn ti ìyàwó òlì yẹn ti kú. Wọ́n ti kú. Àdúrà tí náà gbóná o ẹyin náà gbóná nínú àdúrà ìyàwó mi ti kú. Torí ìyá yẹn náà lérí ó lóun máa pa wá ni. Ọ̀dà ẹja ṣe báyìí.
ta ni mama yin ta so igan iya tolu mrs ronke adedeji se se ti awon tin iya tolu I teacher teacher kon no nse eh teacher teacher ise baun ise kin no nse ise cleaner no nse cleaner beni nibo won ti ni ki ma daruko bi ton tin sise won send message si mi lati le se yin pe ka ma daruko bi ti won tin sise beni eyin ti won sise ni le ise yin nitori pe won text message pe iya ti wa fi iwe lebe pa won ba won sise mo ah eh edakun tori olohun ah ni dako le ise yin ba won ti ku le ise yin eh won tori pe ati ku nbe emi ba be yin ni pe e ba ya soro ki won fo mo fo lomo abi ka so gugu e papo ngba ti o be dijo Friday ibo ni mama yin gbe ya tolu se ya tolu ni nden iya tolu iya gana iya omo gana ni eni omo gbomoso ni won oh bo lo do won lo gbomoso mi wa mole won ah eh mole mama yin mi mo be ah se won ko daddy yin like daddy yin to ku ni be ni so okay won ko won le won ti ko won le ti pe ti pe in fact gogo ta fi lo secondary school gan won mo won ma n kuro nle won ma n wa ni eh won ma kan lo o tu dijo ta ba tun ri won se won loko mi ni won ni won ti koko fe kan tele kan to fe daddy wa ton bi mo meji but eleyin igba yen won ni won ma nyale ah won good ni kan be be ni iya tolu sai ke je tolu emi ko won bo eh juwe won die ka ti e dan mo iya tolu iya gana won gbe ni okoro ni oke tunu okoro wa loke tunu lo to mama wa iya tolu iya gana te n gbe loke tunu ni okoro loke tunu e dakun ah ah e fa omo obirin fun fe e fa fun ke o ye ko le to bayi ti fe ti fe ini grandma fi ma toju omo omo re ke se ti pati kuku abi beyin in gba n te so igbo ko je ri be bo se ri niyan so ra ko je ri be eh eyan omo Nigeria 070 070 Hey grandma te wa nu le 070 070 55 55 Odometa Odometa 949 949 E to bi eni odun melo bayi ma 30 years old E ti loko mi ni sin o ti todun melo A se se yawo ni me yi na ni mi Olorun o se omo mi e te sin sare ko mo yo mo ko mo yi na Olorun o gba fun yin yo si ba yin wo 080 97 97 Odometa 949 949 ati 090 090 62 62 Odometa 949 949 Tata gbogbo abunde lorun salaye oni kaluku hello e kale ku eto sa e mo kale mo toruko jesu yo dara fun mi ami e be ba mi di omo yen lere sobirin lo omo yen ni abokunrin e da omo okunrin ni ma won lo omo okunrin ni e jo e ba wa sise le lori oke okuloku re baba omo ni lo omo abi e ba wa sise le lori olohun deje ki mama ni ogbo gbogbo omo to tara won jade atomo omo olohun ni je ki won ma sare won ma ni da mu tori ami e ba wa se won ni ejo tori olohun sa o ti yemi o ti yemi hello baba e ka lesa e mo kwa ka lo e ruko ori yomi amzat lo ko temi eyin nko o wa yo mo ni te yin ami mo ti o se baba ba pe number ya o ka pe ka won yo mo ba wa pe won o ti se number ya na ta ka pe ka won yo le be won ki mo be won ki mo ja won lo lo mo na to to de ni o ki won le be won ni o e se ti ja o ami e wi re kun o le be won esun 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 o to ma awon yo le be won eh e ja wo na hello hello e kale o e kale o yes sir yes sir ah oro ya yen lo to tu wa o se ka fun yin number ke le be won be ni e fun wa number e fun wa number won yes be ni sir okay ya yo ti pa phone hello
Eka Lesa. Yes, sir. Ami, ami, ami. Yes, sir. Hello. Eka Lesa. Eka Lesa. Oh my God, Dollar of the Dinner. Ami, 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 ami. Ele, don't we give the new? Jericho. You will give you. Oh, we give you. What you do, I said, who can that cool? You want that cool? You want to party by and bummer who want that cool? Ah, I don't know. I don't know. I don't know. Yes, sir. Eba wa be mama wa anabi lai be nyu. Hello. Eka leo. Eka leo. Yes, sir. Hello. Hello, Okoti from Radio. Hello. Hello, Eka Lesa. Eka Lesa. Oh, are you ready or not? Because you couldn't be. What is that? Oh, you go, Hama. Osupa, Osupa, you only walk. That is your song. Yes, sir. In Gotti, and you got Nicky Bawati. I'm going, sir. Everyone is like Yan now. Yan now was so tenue. Nila, Laura, like, Ami, Ami, who I want to tell an answer, Lori, I do. Woman, be like you. Ami, Ami, Ami. I look at me, I like your mother. Hello, I'm going to say. In my pay, it's not going to say, Labeno, young lawyer, lashing. Tori, I started the party with your Lori radio. In my pay, it's say, Labeno. O bon epita so gbogbo mo rile de wa wa nso fun pe ko fomo lomo e ko fomo lomo re so asiri won ni julai lai o amen amen abi awo abi tin tole se olorun ni dale ti na ru amen en jo ku gbongbo won gba en jo gbu ti o gba olorun ji won ma gbo amen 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 esun sir. Je ki n dahun ti mama ti baba ibere fafa ni awon ti ba n gbo wa a ti se gbianju iya yi ti mo n wo yi mo ti n ri won o ti to bi ose kan sose meji a ti se gbianju pe mama o wa won o da wa lohun o je ka mo ri awon lara nti obirin so o je ka mo ri awon kankan tojo oto lara iwa mama I would that my mother wa lohun won ni apade awon ni welfare nbi ti won pe omo won lejo si idi ti won fi ni gbomo folomo to fi je pe awon omo gbomo un ade welfare inta baba bo won welfare on the kini atun da ojo mi ni welfare emi wa fe ba won to je welfare soro ni pinle Oyo Minister of Women Affairs mo fe ka jo bara wa soro ni pinle Oyo eyi te ri soro omo kekeke omo were eni ko ni authority lati kan so nto wu abi lati se nto wu ko gbe ofin segbe kan rara o ofin si wa o ofin o si so pe keyan fagidi gbomo lowo olomo omo odun mo kan la lo mo ta nso yi. Mama Oyo Jusiwa, mama lagidi die nipa odo ta wa ni o boya won si lagidi boya won ya lo ni lori oro wa awa ati won si jo wa nbe leyin pa wa wa sori radio yi awa o reti mama mana anyway tori pe gbogbo ona lati reti won lati gbe gbese awa mu abo wa fun yin arabirin na o tun wa sori radio
lati wa dupe lowo eyin omo Nigeria pe olooka ti gboka laipe laijina gogo tin det olohun sugba tutun e tun gbo yi o imi tun leleyi o kese ya kese ya oko o kese olo kese orogun o laarin iya somo ni o obirin yi ti damu pupo to joko yi o ti foro pupo lori omo yi iya ni oko ti arabirin bimo fun ti won ri lati gba omo iya ni awon afika won awon la won fe gbomo le lo let go mama se esma esma e wa okay so e wa okay dada yin gangan ko si nkan kan pe won so pe idi ni ta won fi fe gbomo fun yin ko si nkan kan ko se pe boya igba kan wa ti e sick die ko ko si nkan kan mama na si wa okay beni leyin pe won le ko si gba kan pe nkan ba n sele rara okay ta ba ti medicality o ba ti si gbogbo awon proof won dadan ba won ko si wahala e ma lo jeje yin e ma lo jeje yin se ka e mo boya ka won yo si be mama won mo be mama mi o ba ni afina ba mama ta ni lotun la ja fun won dotun la e ba ro mo yin gba dotun la boya ka fi number yin mama ta ka won yo be mama to dagbere ile ya ope yemi ajagbe loko mi o tun di otunla to iwo nlo padọ tunla sugbọn awa nso fun pe emi ati e a lo bi kankan o number te mo pe wa sini te ba be ba soro 08060074224 090 110 38679 090 110 38679 to ba tun se ma dagbere lale yi e ma gbagbe pa nwa mama idiatu asuke ti won gbe logbere maku won mara lawo won jo mo odun 75 years won o ga po o won je eyan ti o san rara amuloko lodo mo won ne la won lo won o da muloko won o si pada sogbere maku eni o baba ri won o to titi otunla ti ola otunla mo ko ola la mo lori eto aragbanda lola se gbo ku mo fe ha moto be ni won je bun moto lori eto aragbanda oko ye ti wa nle ke se re to ba ti daro la e lo gbe eyin gbogbo eyin te ba loro kan abi mi te fe fi to wa leti ti e fe ojo oko ni ejo yawo ni won gbalẹ mi ni won won ran mi le mo won se mi wa lu mi jibiti nkan kan kajo la bus stop lo office wa ni mana tan badan to ba ti de wo road oko ni abi kajola sopo nlo mona oko ni abokada sopo nlo mona tan yo so kale ni kajola to ba ti so kajola gboju oke bayi o ti ri ori yomi amzat ni salisile building to titi ola ta jo mo pade lago mesan sa ago mewa abo lori eto ara agbanda e mura le ebun yala ya ebun eh ni ha ebun de bi pe yọmọ yẹ mura wa ki mọ ha imẹbun o so ọrẹ mi ti mọ lọ le ori omi amza ati doko mi o tabo keke nla fi mo omo ri abo to ba ti si bo poroporo do nla fi mo bodo ba ti ri ngumora won oru ni polongo orun oru ni polongo oru atewi atagba egba lenu ke so dori la ti tu wa fu emure 94.9 kaka ti laye n ba wa